de kilo de waiting be this which kind of people be this and which kind nonsense be this ọmọ Yorùbá kilo de no ọmọ Yorùbá kilo ń ṣe yín tí ajé àfi bí ṣùwòrò rẹ̀ nígbà tí ẹ wà nínú ìpọ́njú ẹ ń pariwo tí amor nọ́ra báyọ̀ rárá Elédùmarè wá rọ́nà lánú síwá mo dúpẹ́ onítìrí abiola èyí na fojú wako ara yìí ń jọra for fún gbẹmú ọ̀nà tí a comor for over century ìkomor nọ́ra báyọ̀ ọmọ aládé kílódé ọmọ Yorùbá ronú Yorùbá ronú Yorùbá ronú wọn kò tí kò yínde ìdájí ọ̀nà ẹni ẹtì mọ̀ ọ̀nà no pé kí wọ́n fi ń sílẹ̀ pé ẹtì mọ̀ ọ̀nà. Yorùbá ronú wetin be this which kind nonsense be this na evil be this padà sí oko ìyẹ̀rù tí Elédùmarè tí ó wá kúrò ó ti ṣèlérí ní àyẹ̀nú àti Mósè tí àwọn kan dìtẹ̀ lórí ojúṣe Elédùmarè mo dúpẹ́ onítìrí abiola ní Elédùmarè ránṣẹ́ ọmọ aládé tí ó fi ọ̀nà àbáyọ oúnjẹ fi kúrò lóko ẹrú èyí ignorant aláìmọ̀kan you these evildoers enemy of prophet wọ́n ló wọ́n fi tako indigenous Yorùbá people of Democratic Republic of the Yorùbá àti ń bọ́ pé ọ̀nà aládé kò ṣeé ṣiyè lọ́rẹ̀ wọ́n máa ń fi ojú ọlọ́rẹ̀ mú ngini orte iko ọ̀rọ̀ ìròní eléyìí but this time around is a different ball game mo dúpẹ́ onítìrí abiola má jẹ́ iṣẹ́ tí Elédùmarè ránṣẹ́ ọmọ aládé pátápátá àti blueprint tí Elédùmarè bẹ́ fún ẹ mọ́ àwọn tí wọ́n di orti tí wọ́n dalẹ̀ alábòsí àti ọ̀dàlẹ̀ láyé Noah àti Moses lọ́jọ́sí níṣẹ́ ni wọ́n ń parun èyí tí di orte Democratic Republic of the Yorùbá máa parun èyí miscran tani bàbá yìí ní ilẹ̀ Yorùbá àforíù tó fẹ́ wà mọ́tò ní ọ̀rọ̀ yìí tó fẹ́ wà mọ́tò láti state of a color sí state of Oloyo empire wetin be this which kind nonsense be this Arinfinla they are traitors indigenous Yoruba people of Democratic Republic of the Yoruba our IYP amorawa our original IYP amorawa akonipa ni orte iki wontun ko wasi oko yeru we will stand firm strong bold and dedicated for our rights and start possessing our possessions ondo alade dide won kon un pariwo won la gogo enu empty barrel who born you who know you ain't no gorta ain't no nobody taloguni amfanyi ntoni ti orbi koshoro ain't amunisi na gent ondo Yorùbá ṣí èrìpé àwọn ọ̀dàlẹ̀ àti àkọtílẹ̀ta ni àwọn eléyìí ibi tí wọn kò ṣe sí ni wọ́n ti fèjè I never hear this before I never see this before afọ you tọ́njú wey ọ̀nà people wey no know road dem say dem no road which kind nonsense be this àwọn amukú mẹ́kọ̀ ń kóra wọn jọ ọ̀rá ṣíta ni àwọn ọmọ gúdà sí in the house ẹ̀ máa pupù nsọ ní time will tell ọmọ aládé fi orkan balẹ̀ ọmọ ara ẹ̀ máa lè ó ẹ̀ orin kwan kò sí olótìtà rẹ̀ níyọ̀n mọ́rọ̀ ọmọ ara ẹ̀ máa lè Yorùbá ronú ẹni tí Elédùmarè bẹ́ dìde fún ọmọ Yorùbá ni wọ́n tún fẹ́ ti ṣubú ayẹlẹ o let me tell you you can never source mo dúpẹ́ oníkiri abiola lónìí authority lọ́wọ́ kilo de no ibi tí kò ṣí sílẹ̀ ti fẹ́ jọ́n ẹ̀dá tó gbin tomati tí onion fẹ́ kálù bọ́rsà kẹ́rì pé kò pọ̀ sí bukọ̀ jíjẹ ọmọ ara yẹ máa lè ṣíbi gùdá sí ní ayé Jésù wọ́n pariwo crucify him crucify him crucify him our indigenous Yoruba people akoni dàbí àfi bí
olore asikoti ojo mpagunuguno mu Yorùbá erkori eni kankan amuni sinun shi alumoni yin ekori un kankan shiesi morupe oni tiri abiola lodide joko wakulo loko eru tola iloju eni ewani como shemo shi ekori pe afibishu olore ika eni oni original wife it doesn't they I'm like this samoru adogi why poki wada enralo amolu adideris me with kind nonsense people diris tom loki why koye so dem ni gudua wonti bade atumbaka no Yorùbá ni wọ́n tún fẹ́ ti ṣubú ayẹlẹ o Yorùbá rọ o. Let me tell you, you can never source morupe oniti abiola loni authority lowar kilo de no ibi tí ẹ kò ṣí sílẹ̀ ti fẹ́ jẹun ẹ̀dá tó gbin tomati tí ó ní òun fẹ́ kálu borsa kéré pé kò pọ̀ sí buko chichi ọmọ ara ẹ̀ máa lè. And shebi gudasi, yeah, Yesu wompari wo crucify him. Bawa indigenos Yoruba people akonida bi afibi shuora. Rasikoti ojo empagonugunom no Yoruba. Ekori eni kankan amunisi unji alumonium. Ikori un kankan shesi morupe onitiri abiola lodide. Tioko wakuro loko eru tola in lo jueni ewani komor shemor shie kori pe afibi shuolore ikaeni onu original wife it often been held like this omoru alibi why bobi wabayeraba omoru abijari anyone says to forbidden, Jem know the I'm one. Oh yes, oh ha, that me va no eyes. Unti wabe atunda tum.